Oshun mọ̀ pé òun mọ̀ pé síkú ẹni kankan Béni mọ̀ pé ọ̀sánù ẹni kankan mọ̀ pé ọ̀sí níní ọwọ́ mọ̀ pé sí ọ níní ọmọ mọ̀ pé ọ̀sí níní àláfíà mọ̀ pé sí ọ̀rọ̀ kí àwa máa rí já omi o Odoodún ni ẹ̀yin rí orógbó Odoodún ni ẹ̀yin rí ọmọ ọbí lórí àtẹ o Odoodún ni kí wọ́n máa rí wà o bí a ṣe ṣe ọdún rẹ̀ yìí kí a tún ṣe èyí tó jùbà yìí lọ ní àmódún oṣooṣù wa kí wọ́n máa sì wàhálà lárin àwọn ọmọ rẹ̀ kí ilẹ̀ máa jù wá kí ọ̀nà máa ná wá o pèsè àṣẹ fún wa o ẹni ń ṣe àmódi ara fún ní àláfíà o Okó Oba Adura kí wọ́n máa yà wá sára lésè o kí àwọn àmárí Ogun Idílé Oshun yèyé-nímò Oshun òníkú yèyé-nímò fidé ọmọ níbú sólá àdọ̀sọ̀rọ̀ ọmọ Òsun Ení tẹ̀kínṣu àmọ̀ àwọ̀ márùn-ún wa-yanrí-wá-yanrìn kọ́wọ́ sí gbọ́dámú ọgbìnrin kó ti gbà mú ọgbìnrin gbọ́dọ̀ ọkùnrin sá ọ̀rẹ́ yèyé o àpẹẹrẹ lọ fi yòókù nínú igbó ọmọ arìnmásùn ọ̀gbádàgbádà lọ́mú ọ̀rẹ́ yèyé gbà mí o ẹni ní gbà ẹni ọtún gbà mí o àṣẹ Elédùmarè.